Solidarity with Honorable Dikwe Oluwole and Honorable Wole Badam, who have been appointed as commissioner to serve under the current government. These are people who know their colleagues before them. We only advise them to remain steadfast. We have got this because of their reputation, because of their contribution to the party, and because of the capacity that they have. Been so identified by the leadership of the party, especially by the governor, and that is why they have this honor. So we also want, we just want to advise them to continue with that goodwill. Barista náà ni wípé Olúwa kó jákó sí àṣeyọrí nítorí pé ó jẹ́ ẹni takuntakun nínú ìrìn àjò PDP ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Lágbàtò tí wọ́n gbà yìí wọ́n ní fàìsàn lò ó, wọ́n ní fi wàhálà lò ó, wọ́n á tún lè tójú báyìí lọ. Àwa náà wọ́n ní pé tàwa náà ṣàkóso. Kò jẹ́ kó já sórí asán, ìgbòkègbodò mi ò kò jẹ́ kó já sórí asán. Mò ń yan fàǹdà fàǹdà lójú àpẹ̀rù, bí ọ̀pọ̀lọ́ ṣe ń yan lójú ẹlẹ́gùsí, ẹlẹ́gùsí ò gbọ́dọ̀ yí lata, ìmásífù gbọ́. Àwùjọ àwọn ènìyàn mi àtàwọn tí mo tẹ̀lé wá fún ayẹyẹ yìí. Ìmọ̀ràn tí mo lè gba àwọn kọmíṣánná àtàn búra fún lé ní pé lórí ìwòye tèmi, kán má ṣe ẹlẹ́yàmẹ̀yà, kí Ọlọ́run dẹ̀ darapọ̀ mọ́ wọn láti bá wọn ṣiṣẹ́ láti tún ẹgbẹ́ PDP. A wà ní bílíọ̀nù nítorí Barrister Oluwole Jimibale. Very excited and grateful today for being clear and so say by the speaker that he should bow and go. I'm very very excited. Ẹni tó yẹ kó ṣe ìgbéraga ni because at his age ó ti acquire enough. Ó ló máa ń tẹ̀lé bá pàjọ́.
tun saju mi lo gbogbo rona te sun le gba